lọ́jọ́ 17 oṣù kọkànlá ọdún 1971 ẹ̀gbọ́n mi lẹ́ẹ̀kan sí o ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 1971 èyí ò di 17th of November 1971 ìníṣẹ̀lẹ̀ ńlá máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ogun ilẹ̀ Yorùbá kan máa jà ogun ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó máa jà tí ariwo ńlá sì sọ ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ ìràwọ̀ ńlá gbajúgbajà olórin Juju nígbà náà Wale Glorious ìlú máa jáde láyé lẹ́ni ọdún 29 29 years of age. Bí ẹ̀yin bá sì kéré tí ẹ̀ tí lé lọ́gọ́jọ ọdún ẹ bí gbogbo àwọn àgbàlagbà tó ti lé lọ́gọ́jọ ọdún àti àádọ́rin ọdún sókè nípa Wale Glorious o. Bàbá ń sọ nípa ìràwọ̀ ńlá ìràwọ̀ tó mì ìràwọ̀ Wale Glorious ní lásìkò ìgbà tí ó kú o. Ìbẹ̀rẹ̀ ọdún 1960 ni Wale Glorious ló bẹ̀rẹ̀ orin ẹ̀ o. Kódà ṣàwáwù ní pẹ̀lú àwọn olórin Juju àsìkò náà bíi Ebenezer Obey àti Sunny Adé. Kódà nígbà táwọn wúyè Wale Glorious ó gbajúmọ̀ ju Sunny Adé àti Ebenezer Obey lọ o. Ṣẹ́yìn náà ti rí pé ìràwọ̀ ńlá ìlà ń sọ nípa ẹ̀ o ní gbogbo ìlú Àkúrẹ́. Wale Glorious ní ògo ìlú wọn o. Kódà bí wọ́n bá fẹ́ dárúkọ ìlú Àkúrẹ́ ńgbà náà wọ́n á ní ṣe ìlú Wale Glorious olórin ìyẹn lè fi máa wọn bó ṣe gbajúmọ̀ tó. Ètò tó wá jẹ́ kí Wale Glorious gbajúmọ̀ kọjá sísọ ìní orin kan tó kọ fún ìlú Àkúrẹ́ ìlú ẹ̀ ètò jẹ́ gbarúgbajà tí gbogbo ọmọ Àkúrẹ́ ń kọ dùn ní ìyẹn orin àwa l'Àkúrẹ́ olóyè mẹ́kùn. Wale Glorious tá à ń sọ nípa ẹ̀ ìlú kọ orin náà o. ṣá o òru ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 1971 ni ariwo ńlá sọ ní ìlú Àkúrẹ́ tí gbogbo ìlú Àkúrẹ́ dàrú tí tọmọdé tàgbà tí wọ́n ń péjọ láti máa sunkún nígbà tí wọ́n gbọ́ wípé Wale Glorious ó ti jáde láyé o. Ìròyìn kan tó jáde lórí ikú Wale Glorious tí àwọn èèyàn ń gbọ́ kiri ó ní wípé ní ọjọ́ kan ẹni Wale Glorious àtàwọn ọmọ òṣèré ẹ̀ inú wọn máa lọ ṣe ilé tí wọ́n lọ kọrin fún àwọn kan. Ọdún 1968 inú wọn ní Wale àtàwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ ìyẹn àwọn ọmọ ẹgbẹ́ orin ẹ̀ tí wọ́n ń pè ní Ayé Ìṣòro Sports Band inú wọn lọ kọrin fún ẹnìkan nílùú Kárí Àkókó tó wà ní ìpínlẹ̀ Oǹdó àsìkò yìí kan náà. Àsìkò tí wọ́n ní Wale Glorious àtàwọn ọmọ òṣèré ẹgbẹ́ ẹ̀ tí wọ́n padà sílùú Àkúrẹ́ tí wọ́n dé ibi bíríìjì ìlú Ọba Àkókó inú wọn ní rí ọkùnrin kan tí ẹ̀jẹ̀ ti bò tó ń pọ̀pọ̀ká kú tó sì ń ṣẹ́wọ́ sí mọ́tò àwọn Wale Glorious pé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n gbé òun nítorí pé àwọn adigunjalè ló jà òun lólè. Nítorí pé kò sí àyè nínú mọ́tò àwọn Wale Glorious wọn kò lè dúró tàbí ran ọkùnrin náà lọ́wọ́ níṣẹ́ ni wọ́n bá tí wọ́n lọ. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n láwọn ọlọ́pàá lọ gbé Wale àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n jọ kọjá níbi ìṣẹ̀lẹ̀ náà láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tí wọ́n sì ní wọ́n fẹ̀sùn kàn wọ́n pé àwọn gan ni agbódegbà fáwọn adigunjalè tó ṣọṣẹ́ níbi tí wọ́n ti rí ọkùnrin tí ẹ̀jẹ̀ wà lára ẹ̀. Lẹ́yìn ìwádìí àwọn ọlọ́pàá ni wọ́n fi Wale àtàwọn ọmọlẹ́yìn sílẹ̀ ṣùgbọ́n wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti Wale lójú tó fi gbé májèlé jẹ. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àwọn ọlọ́pàá ló ṣe níṣekúṣe tí wọ́n kan ìṣó mọ́ lórí àti pé ìnira ìṣó yẹn ìlópa tó fi jáde láyé. Nítorí awuyewuye tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó ṣèwádìí lọ ìlú Àkúrẹ́ àwọn ẹbí Wale Glorious tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ ìyẹn àwọn tó ti gbẹ́jú ńgbà náà tó ti dàgbà báyìí wọ́n ní kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n sọ fún Yorùbá Tòótọ́ pé àyà ríro ìní Wale Glorious ń pariwo ńgbà náà tó sì padà ṣekú pa á. Kódà wọ́n ní ilé ìwòsàn ní Wale Glorious kú sí o. Wọ́n lásìkò táwọn múra láti gbé lọ sí ilé ìwòsàn UCH nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àsìkò yìí ìní Wale Glorious ìlú kú. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé lásìkò tí Wale Glorious tó jẹ́ ògbógbò ìlú Àkúrẹ́ tó fẹ́ kú àmì ńlá kan ṣẹlẹ̀ nǹkan farahàn nílùú Àkúrẹ́ pé ògo ìlú wọn fẹ́ jábọ́. Níṣe ni òpó táwọn olóyìnbó ń pè ní mast tó wà níwájú ààfin Ìdèjì Àkúrẹ́ ìyún ló máa mìtìtì tó fẹ́ wó lulẹ̀ táwọn èèyàn sì ń sá kiri ìlú Àkúrẹ́ lọ́jọ́ náà. Oyè ìṣẹ̀lẹ̀ yìí làwọn àgbà ń wò pé aburú ńlá kan fẹ́ ṣẹlẹ̀ l'Àkúrẹ́ ṣùgbọ́n tí wọn kò mọ̀ pé Wale Glorious ìlú fẹ́ kú. Bí ìròyìn ikú Wale Glorious ṣe jáde àmì èèyàn ló dákú ní ìlú Àkúrẹ́ o ẹ lọ ṣèwádìí dáadáa. Bẹ́ẹ̀ ni ìlú Àkúrẹ́ ò ṣọ̀fọ̀ èèyàn bẹ́ẹ̀ rí láti ìgbà náà dàsìkò yìí. Ní ojú ọ̀nà Ayétutù tí kò jìnnà sí ojú ọ̀nà Oyèmẹ́kùn ibi tí wọ́n sì kú Wale sí òbítíbitì èrò tí wọn kò rí darí ló yabo ibẹ̀ o tí wọ́n fẹ́ wò pé bóyá lóòótọ́ ni olú ọmọ ìlú àwọn ìlú kú. Níbi tí òkìkí Wale lágbára dékè lè mọ̀ gbajúmọ̀ àgbà olórin Juju ni Àìkédàró ó ti ṣàpèjúwe olóòní yóò jẹ́ ògo ọjọ́ ọ̀la tí ó gbàkóso orin Juju ní Nàìjíríà ṣùgbọ́n kò mọ̀ wípé igi tó tọ́ kò pẹ́ nígbò ìyẹn pé Wale Glorious yóò kú síwájú kí ó tó dàgbà.
fún àǹfààní èèyàn máa àsìkò yìí. Àwọn orin tí Wálé kọ tí èèyàn yóò fi mọ̀ pé tí yóò fi mọ̀ ni àwa làkúrẹ́ olóyè mẹ́kùn tó jẹ́ orin tí ìlú Àkúrẹ́ ń lù báyìí. Òun náà ló kọ tètè dá wa lóhùn, òun ló kọ morí màrìwò lókè, òun ló kọ ọmọ làgbẹ̀dẹ wá bá mi gbé, òun ló kọ nírọ̀lẹ́ sátọ̀dé, òun ló kọ lùgbàlùgbà, òun ló kọ ẹkú ayé, òun ló kọ mo pẹ́ lóde, òun ló kọ orin òrèké lẹ́wà, òun ló kọ àkọ́kọ́ jáde sílé ayé, òun ló kọ pèsè fún wa bàbá, òun ló kọ ayawa òde, òun ló kọ ẹlẹ́gbẹ̀mí ayé lè, òun ló kọ orin tí wọ́n máa ń kúrò ní gbogbo bí ìgbéyàwó tó gbajúmọ̀, ìyún ẹ rọra mi àgbẹ̀sẹ̀ ọkọ ìyàwó wọlé. Ṣé tí mo rìn hùn orin tí Wale Glorious ó jẹ́ ọ̀kan lára orin tó kọ tó mì ilẹ̀ Yorùbá títì. Wale Glorious tún ṣe orin kan fún alákòóso ìjọba ìwọ̀ oòrùn ìyẹn ilẹ̀ Yorùbá Western Region tí wọ́n pa nípakúpa ìyẹn Ọ̀gágun Adékúnlé Fájuyì. Orin náà sì mì gbogbo ilẹ̀ Yorùbá títì. Àwọn bàbá àti ìyá wa tán ti dàgbà lórí ìrántí orin yìí o. Pẹ̀lú bí Wálé ṣe jẹ́ ọmọ ọdún 29 lásìkò òkú ẹ̀, ìyàwó 3 àti ọmọ 5 ló fi sílẹ̀ sáyé lọ. Orúkọ àwọn ìyàwó 3 tí Wálé fi sílẹ̀ sáyé lọ ni Abigail, Elizabeth àti Fọláṣadé. Àwọn ọmọ 5 tó fi sílẹ̀ sáyé táwọn náà ti di àgbà báyìí ni Bùkọ́lá, Kẹ́hìndé, Kẹ́misọ́lá, Bọ́lájókòó àti Ọlánrewájú. Ohun tó ṣe ni láàánú jù ni pé ìlú Àkúrẹ́ kò ṣẹ̀yẹ fún Wálé tàbí àwọn ẹbí ẹ̀ láti fi mọ rírì bó ṣe gbé ògùn àga tó tí a ti ń bẹ ìjọba ìpínlẹ̀ Ondo lábẹ́ gómìnà Rótìmí Akérédolú báyìí àti gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú Àkúrẹ́ láti jọ̀wọ́ kí wọ́n ṣe ẹ̀yẹ fún Wale Glorious kí wọ́n sì rántí àwọn ẹbí àti àwọn ọmọ tó fi sílẹ̀ sáyé lọ. Ìpàdé dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa nígbà tí a tún mú ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè míì tó ti mì orílẹ̀-èdè títí wá sẹ́yìn fún yín. Ó dàbọ̀.